fedra Igba kejì tena Mafians Ajé fedra Igba No! Èmi kankan mo fọwọ́ mi pẹ́ lọ. BJ. Smart. Movement. No! Secure the back. Movement. No! Smart! Smart! Kí gbogbo pa lọ́lọ́ kó pa lọ́lọ́ àwọn àjẹ́ mi lọ. Temple of the Mafians yeah. Temple of the Mafians àjẹ́ mi nù wọ́n bínú. Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ lọ́wọ́ lọ́wọ́. You come, you collect. Really? Move it. Temple of the Mafians yeah. Temple of the Mafians àjẹ́ mi nù wọ́n bínú. Ṣọ̀tìngàn bílá kí gbogbo pa lọ́lọ́. Kìnìún nù gbó dákẹ́, ẹyẹ nù gbó dákẹ́. Màmá mi lọ. Kìnìún nù gbó jùmọ̀. Bá ti ṣàgbó. Àbọ̀lì bọ̀bọ̀. I say make we no force everywhere clear, no popo, no NDLA. Palazzo, Jiggy, Dodger, Polisi, Yamano, Dolly, Babeti, Kaka, Yami, Maji, Ojamo, Jami, this Igbo wey go dey smoke for empty belle. Ọmọdé bá tẹ̀ àdúró. Òun lẹ́nu ìjọ ń bọ̀, ó pọ̀ létí ibi dọ́là. Jígì lọ́jà. Move it. ọmọ ọkọ sọmọ. Ọ̀nà ọ̀dàmọ̀. What's up, bro? After this mission, Akoi. Are you playing? Akoi. Boxer boy. Jẹ́ fedra Igba kejì tena Mafians Are you playing? Wow, what's pumping? Kí ló ń ṣẹlẹ̀? Tó fa paramọ́pàrà ni. Tó fa paramọ́pàrà gan mọ́jú ẹni tó máa kọjú para sí. Hey, brother, I don't trust you anymore. Sára ló kú ọmọ ọ̀bọ. Okú ẹ̀ Sàrà. Àkàrà ẹ̀jọ̀ mọ̀. Of course you fucked up. Who never fucked up as in the year? No hands. Still I can't believe. Hey, Jesus Musanka. Ẹ gbà mí. Musanka. Ẹ gbà mí. Musanka. Sharp. Musanka. Kí ló ṣẹlẹ̀ wá bò? Boy. Boxer boy. Boxer boy da.
Sanga, street o tilẹ̀ mi fẹ́ calculate ọmọ àṣẹ ló máa lose guard. After this mission, Akoi. You were not informed. Of course you fucked up. Who never fucked up as in the year? No hands. Gbogbo alátíyàwó yìí. The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gìjìgìjì. Àwọn àjẹ́ federal, àwọn ológbò mọ̀ṣẹ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá. Kò ń bẹ̀ náà, má wá bẹ̀ mọ́. Àwọn àjẹ́ federal ló wà ń bẹ̀ náà. Ò kì í ṣe nepa ó lọ́tọ̀ bọ̀ náà. Ó dá ń kó fẹ́ kọ́ rí ẹ mọ́. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó ń kanra. Má lọ bẹ́ sí wọn nígbà mi kò máa pa. Bíbá tó bá dọ̀wọ́ rú, àmọ́ sọpẹ́ damless. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ disket tàbí kọ́sọ́ di níká. Wọ́n máa mọ̀ pé imú níká. Àwọn àjẹ́ federal nígbà mi wọ́n dá rárá. Sálúfọ́gò jungle mafia, igbákejì general mafia. Àjẹ́ federal túlẹ̀jọ̀ àti change location. Àwọn àjẹ́ federal wọ́n dúró kakaraka. Òun lẹ́nu wí jọ́bù ọ̀pọ̀lọ̀ tí ibi ti dọ́là. Ṣèbá àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń jẹ jọ́mbò, àwọn àjẹ́ tó máa ń bòbò. Àjẹ́ federal, àwọn àjẹ́ tó ń kanra. Igbákejì general mafia. Secure your pose, secure your pose, secure your pose. Eba, vibe. Person wey no fear jump, no ma fit talk body. They no send anybody, they fit kpai anybody, they fit shank anybody.